Ẹyin tèmi, orúkọ mi Dr. Reverend Apostolic Mother Esther Idowu Phillips, tí gbogbo yín mọ̀ sí Mama Rainbow JP. Mo máa fẹ́ kìlọ̀ fún yín ni gẹ́gẹ́ bí Mama Nàìjíríà, ṣé mo pé ń gbọdọ̀ jẹ́ kí ìyá jẹ yín? Ẹ̀dẹ̀ níjìyà. Ìjọba máa ti gbó òfin ilẹ̀ wọ́n là gbọdọ̀ lóbìnrin mọ́. Mo ti ẹ̀bẹ́ yẹn kan sọ́lá dé, gbogbo àṣàyàn ìlú Òyìnbó ló mọ, kò sí bí omi ẹ̀wọ̀n ní sìn. Wọ́n bá tiẹ̀ fún ẹlẹ́wọ̀n kékeré ṣó dáa? Ẹ̀wọ̀n á tún máa bí ẹ torí kí ló ṣe lọ sẹ́wọ̀n? Wàá lò lùyàwó ẹ̀. Àkọ́ńsọ́ ni ẹjọ́ sẹ́ran níyàwó, sọ́mọ ọ̀dọ̀ níyàwó. Ó ṣáà ní nǹkan kan torí láre kò tó fẹ́. Òwa fẹ́ délé tán, òwa sọ di kó dáa kó dáa. Má tayẹ̀ o, ẹ̀wọ̀n ti wà. Wọ́n tún wá sọ fún wa níbi tó dé sí pé ìjọba lòun tiẹ̀ fẹ́ gbọ́ pé ó ṣe báyìí lásán. Ẹ dialogue láàrin ra yín kẹ́dẹ̀ parí ẹ̀. Má tráyẹ̀, má nà ìyàwó ẹ̀, kódà má nà girlfriend, òyìnbá ó tún wá jábúrò mi ni. Má nà o tó bá report ẹ̀, you are in soup.